Ayé lọ́jà o, ọ̀run nílé, jọ̀wọ́ Jésù wá rọ̀ mí lágbára. Àgbẹ̀kú mo ṣe dárò arọ́, àlùkò kú mo ṣe dárò oṣù, lékelèké kú mo ṣe dárò ẹ̀fún, Ọ̀nàbànjọ Olúwa rántí mi Jacob kú mo ṣe dárò ẹni rẹ̀. Ọjọ́ náà rẹ̀ bí àná, tolúwa rántí mi filẹ̀ ṣaṣọ bora. Àpò nílé títí lọ nílé òjẹ́ wà mọ́, àpò òrùlé títí òrùlé ò fọhùn. Ẹ dákun níbo lo nílé yìí gbà lọ? Oyún kò ní àbóyún dò lọ. Olúwa rántí mi òkúkú yún kò bẹ́ẹ̀ ni oyún dò. Ikú ló ṣe bẹ́ẹ̀ ló mẹ́ni rẹ̀ lọ nígbà tó o sì wà nílé ayé. Gbogbo ọgbọ̀n ọjọ́ nínú oṣù kẹjọ ní ìṣọjọ́ bí rẹ̀. Ọgbọ̀n ọjọ́ inú oṣù kẹjọ mìíràn ló tún ti dé báyìí o. Èní ló yẹ ká máa ṣàyájọ́ ọjọ́ bí rẹ̀, ṣùgbọ́n wọn kò sí mọ́. Ẹ bá ń pè bóyá gbéra ńlẹ̀ àdìde. Olúwa rántí mi o. Aya rẹ̀ Abọ́sẹ̀dé Ọ̀nàbànjọ lónìí bóun pọkàn òun bóyá máa jẹun ní òótọ́ òun. Ọkọ Abọ́sẹ̀dé ti lọ nílé ayé bí. Bàbá tó fún mi ti lọ nílẹ̀ yìí. Bàbá ṣeun fún mi ti lọ nílé ayé bí. Bàbá fi ayọ̀ fún mi máa gbọ́rùn ṣọ̀run re. Ohun tó bá ń jẹ lọ́rùn ni o máa bá wọn jẹ. Gbogbo ẹbí pátápátá ló ń ṣe dárò rẹ̀. Aya rẹ̀ ló ń ṣe mí bí kí n fún ọ lákàrà kó o fi jẹ kan. Ó ló dùn mí o, ó dùn mí wẹ̀gùn, ó dùn mí wà kíyèmí ara. Ó ní ìbáṣepọ̀ olúgbọ́ òkú nílé ayé. Bá sọ pé kú jẹ̀bi rẹ̀, bá ṣe párẹ́sà òkú nílé ayé. Bá sọ pé kú jẹ̀bi rẹ̀, bá ṣe pé ọ̀rọ̀gún ilé ìlà òkú ń jọ sí. Bá sọ pé kú jẹ̀bi rẹ̀, ikú tó pọ̀ lọ́gbọ́n tòun tọgbọ́n. Ikú tó pọ̀ lóye tòun tóye. Ikú ọ̀hún náà ló pa lábàáhùn lọ́jọ́ sí. Táwa lọ̀rẹ́ ikú tí kò wá nípa nílé ayé. Kọ́lọ́run ọba dákun kójọ́jọ́ jìnnà síra wọn ni. Abọ́sẹ̀dé Ọ̀nàbànjọ, ìwà dúró ṣe yá àwọn ọmọ rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ọlọ́run ọba tí ń ṣoko kó yóò túbọ̀ máa dúró tì yín. Àwọn ọmọ rẹ̀ ò ní kú mọ́ lójú. O sì ní tọ́lọ́wọ́ sáré ọmọ. Abọ́sẹ̀dé Ọ̀nàbànjọ, nígbà tó kọ ọ̀rẹ́ wà nílé ayé. Ìjẹ̀bú Òde ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ. Òun lọ́mọ Ìjẹ̀bú ọmọ eré níwà. Ọmọ alárẹ̀, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ ajagbalúra, ọmọ adúrú mọ́lẹ́ o. Ọmọ adúrú mọ́sù pẹ́ẹ́lí yẹjẹ. Ọmọ aládìyẹ ògògò bàtà tí fẹ̀yìntì ẹ̀yẹ bí àwọ̀. Ọmọ mọ̀rẹ́yẹ mọ̀mọ́ ròkò. Mọ̀rọ́kò tán ẹ̀yẹ ti fò lọ. Ọ̀nàbànjọ Olúwa rántí mi Jacob.